ni ọ̀rọ̀ Yorùbá fún cheese? Wàrà òyìnbó. Wàrà aláwọ̀ dúdú. Wàràkàsì. Wàràkàsì. Mo wá bí wọ́n fi ń sá ni. Ohun tí Yorùbá ń pè ní wàrà nípìlẹ̀, òun ni omi ọmú màálù tàbí ẹranko míì tó bá ń fún ọmọ rẹ̀ lọ́yàn. Omi ọmú yẹn òun ni wọ́n ń pè ní wàrà. Wọ́n á sọ pé wàrà màálù, wàrà ràkúnmí, wàrà ewúrẹ́, wàrà kinní kan. Ìtọ́kasí eléyìí wà nínú òwe Yorùbá tó lọ báyìí wípé adẹ́tẹ̀ ò lè fún wàrà ṣùgbọ́n ó lè dá wàrà nù. Ó ṣeé ṣe kẹ́ tún máa gbọ́ kán sọ wípé ìlú tó kún fún wàrà pẹ̀lú oyin. Ṣùgbọ́n wàrà líle tá a máa ń jẹ nípìlẹ̀ kìí ṣe oúnjẹ Yorùbá, oúnjẹ àwọn Fúlàní ni. Lẹ́yìn ìgbà tí àwọn Yorùbá àti Fúlàní tí wọ́n pàdé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jọ ní àjọṣepọ̀ láàrin ara wọn, òun ni Yorùbá fetí kọ́ orúkọ tí àwọn Fúlàní ń pè torí pé oúnjẹ wọn ni. Orúkọ yẹn orúkọ àfetíyá ni. Nínú orúkọ táwọn Fúlàní sì máa ń pe wàrà jíjẹ tá à ń sọ̀rọ̀ yìí, òun ni wáńgàṣí. Eléyìí ni Yorùbá fetí yá tí wọ́n sọ di wàràǹkàṣì. Wáńgàṣí òun la fetí yá tó di wàràǹkàṣì. Ṣé ẹ wá mọ̀ pé Yorùbá ti ní n táwọn ń pè ní wàrà tẹ́lẹ̀ tó jẹ́ omi ọmú màálù. Òun sì ni wọ́n fi ṣe wàràǹkàṣì yìí. Òun náà ló jẹ́ ìtọ́kasí wípé bí wọ́n ṣe gé wàràǹkàṣì tó padà di pé à ń pè ní wàrà. Tá a bá sọ pé wàrà tàbí ká sọ pé wàràǹkàṣì, ó máa ń tọ́ka sí wàrà líle, wàrà tá à ń jẹ yẹn, òun náà ni wọ́n ń pè ní méjèèjì. Ìyẹn ò sì pa ìtumọ̀ wàrà tí ó túmọ̀ sí omi ọmú màálù, kò pa ìtumọ̀ yẹn náà rẹ́. Kí n wá padà síbi ìbéèrè tí wọ́n sọ wípé kí ni ọ̀rọ̀ Yorùbá fún cheese? Cheese oúnjẹ àwọn òyìnbó ni. Wàrà tàbí wàràǹkàṣì òun lóúnjẹ wa ńlẹ̀ Yorùbá. Cheese ò túmọ̀ sí wàrà tàbí wàràǹkàṣì torí pé méjèèjì yàtọ̀ síra wọn, ń ṣe nǹkan kan náà, orúkọ wọn náà sì ní jẹ́ nǹkan kan. Cheese tá à ń sọ̀rọ̀ yìí fermented dairy product ni. Wàrà tàbí wàràǹkàṣì non-fermented dairy product lòun, wọ́n yàtọ̀. Àti pé oríṣiríṣi cheese ló wà. Oríṣiríṣi cheese tó wà ó fẹ́ẹ̀ lé 10. Tá a bá wá sọ pé cheese túmọ̀ sí wàràǹkàṣì, èwo là bá wá fi mú nínú oríṣiríṣi cheese tó wà? Èwo là wá sọ pé ó ṣe déédéé wàràǹkàṣì nínú ẹ̀? Fún ìdí eléyìí, cheese is cheese, wàrà is wàrà, tàbí wàràǹkàṣì is wàràǹkàṣì. Ẹ ṣeun.